Wọ́n kì í sọ. Special advisor and counselor. Special advisor and counselor to the government of Palestine. And when we do the government of nígbà tá a wá ń bọ̀ wá tó wá gbọ́ fún wọn ti kírun ọ wá ní àkàwà lọ́wọ́ fọ́ọ̀ ni wọ́n fún wa pé wọ́n kì í déédéé wọ́n dàgbà ní tèmi nígbà tó kírun. ẹ dàpọ̀ ẹgbàá mi láyè kí n ṣàlàyé ń tó ṣẹlẹ̀ tó ṣàrídí sí gómìnà wa àṣetọ́ sí àwọn pẹ̀lú ṣẹ́rí ń tó ṣẹlẹ̀ aago 4 náà la tẹ̀lé àmọ́ gẹ́gẹ́ bí okú wa ti mọ̀ pé lábẹ́ àṣẹ àwọn bàbá wa ọlọ́lá ọba àdúrà lọ rí àwọn ni wọ́n fún àṣẹ ìpa lọ́sàn-án yìí náà nìkan ìpè ìṣẹ̀lẹ̀ ńlá méjì ló ṣẹlẹ̀ lónìí lọ́rin wọ́n ń gẹ́ nìkan bọ̀ láti Àbújá nígbà ó sì ṣe pé lọ́rin lọ́lọ́run láwọn bàbá ó dákẹ́ sí ti wọn àwọn fẹ́ káńtètì kọ́kọ́ kírun làwọn bàbá láago 3 bọ́bá wa dago 4 lọ́rọ̀ àwọn chief imam náà wọ́n kírun ti bí àwọn náà wọ́n kì í ti ìsàlẹ̀ Gàmbàrí nítorí fàánù ìwọ́n á ní Gàmbàrí wọ́n ti kírun wọ́n lákòóró àwọn bàbá wa ilé àgbè ẹ̀ẹ́dẹ́jọ́ sàláìsí tọ́fàánù lọ́sàn-án yìí náà làṣẹ ìwọ́n á bá wa lansare pé àwọn èèyàn tá a rí pèpè tó kọjá aago 4 mọ́ o a ti máa bá ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn àmì ẹ̀dá kan ìforíkè wa ẹ bá wa bẹ his excellence náà wọ́n máa gbé. ẹ̀dá kan ẹja yóò fà nẹ́bà ẹja yóò fà nẹ́bì dáadáa ẹja yóò fà nẹ́bì lẹ́kọ̀ọ́ ọlọ́run ó wọlé wípé bàbá tí wọ́n lọ yìí His Excellency Mọ́lá Mọ̀tàrámà Màdúrà nígbà pé bàbá tó bí àwọn yìí wọ́n sì máa ń sọ fún wa nígbà tá à ń sọ̀rọ̀ wọ́n ní àwọn tó ṣe wàhálà jù ẹ̀sìn bàbá yìí lẹ́nu tí lọ́rin bá ń fọwọ́ sọ̀yà lónìí pé ẹlẹ́sìn làwọn bàbá yìí náà ń bẹ́nu àwọn tí wọ́n mú ẹ̀sìn dúró wọ́n wá ní ká kí púpọ̀ wọ́n ní ká kí gbogbo ọmọ kéwú ká sì kí gbogbo ọmọ àtàrà bí méjì náà ni apá máa ń bí yóò tara bí kan yóò tẹ̀lé bí àwọn kan kọ́nà wọn wọlé àlùkùrá ní dàzí ìpadà sí bàbá gbà sọ́dọ̀ ọlọ́run tó wá sùn láyé wàhálà tó ṣe yìí ọlọ́run fi iṣẹ́ náà dùn. ọ̀gá ní ká sọ fún yín pé ọlọ́run ò ní fi iṣẹ́ náà dùn bàbá yìí ibi àfẹ̀mí sí tí gbogbo ọmọ kéwú fẹ̀mí sí tí gbogbo àwọn èèyàn dáadáa fẹ̀mí bá ti bàbá ọlọ́run tó jù mí lọ́ọ̀ dáadáa. wọ́n wá láwọn kí bàbá wọn lọ́la ọba lọ́rin ní àti wájú pé wọ́n kú ara fẹ́ra kù ti bàbá yìí wọ́n nírú eléyìí ọlọ́run dákun tó jìnnà síra wọn dáadáa pé bàbá ọba lọ́rin ọlọ́run ò ní da ìlú mọ́ wọn lọ́wọ́ ọlọ́run ó sì dúró tì wọ́n ọlá àlùkùrá làzí ẹja kí pàṣẹ àkọ́kàn. a fi bàbá gómìnà fi kí bàbá wa Adékúnlé kún ṣùgbọ́n mi ò ní gbé máìkì kalẹ̀ bí kì í ṣe pé àáfàá mi ń bẹ ń bí bàbá wa dr ọgbàdàn láyà ẹkún kan tó pa mí nígbà tí n bọ̀ wá tí mo sì mọ̀ dájú gbódòdó ni ẹ dákun ẹ wo ẹnu tí bàbá yìí mọ̀ nínú mọ̀ ẹ wo bí wọ́n ṣe ní impact lára àwọn ọmọ èèyàn tó
gbogbo àwọn tó wà ń bí báyìí pátápátá àbá ni àdánwò wa ló jẹ́ o bàbá yìí ti ṣe tiẹ̀ o bí wọ́n ṣe mọ̀ ọ́n ṣe tó mọ̀ ọ́ ni wọ́n ṣe ẹ wá wo owó ọmọ ẹ̀dẹ́ èèyàn tá a bá ń bí lónìí àwọn ni wọ́n sí gbogbo ìrọ̀rùn kí wọ́n kálukú ọmọ lọ kí wọ́n káàkiri ayé àwọn wọn sí náà rẹ̀ gbogbo anybody lọ ọlọ́mọta fi ṣẹ̀sọ́ fún wọn ọlọ́mọta ni wọ́n bá ń bí tó dáa gbogbo ìyá adáyé yìí ọjọ́ ìkẹta ọlọ́run kọjá gbogbo wọn pàdé ọlọ́run ló gbòòrò yìí pé bí sẹ́ ti pàdé yìí wà ní ìmọ̀ nípa dáa ilé náà máa dáa púpọ̀ ọlọ́run sàdá àrùn òṣèlú ọlọ́run sàdá àrùn òṣèlú látòrí gbogbo àwọn ọmọ àfa ńláńlá tàbẹ̀ lérí pọ́fẹ́sọ̀ aláró tọ́lọ́run gbé kan ayé lọ́run dákú mẹ́jọ sùn. Ìjàbọ̀ náà bá ti ń rí àárín ti bàbá bá a ṣe rántí àwọn yòókù náà ọlọ́run dákú mọ́sá wọlé àlùkò ọlọ́run sàjẹ́ pé pẹ́ ọlọ́run má jẹ́ kí gbogbo tí bàbá yìí ṣe ọlọ́mọdé ọ̀dànù ọlọ́njẹ́ ọmọ lọ sí kọ́ wá jẹ́ ìbálẹ́jọ́ dáadáa foundation ìmọ̀ ní tiwọn kìí ṣe pé tí à ń sin àbá à ń tẹríba à ń ṣe kankan kọ́ tó bá ti mọ ìmọ̀ kò síbi táyé ti gbọ́ láyé ọlọ́mọdé àgbà yín láyé sálàtú kò sí ọlọ́run. Sallallahu alaihi wasallam. ẹ dákun bó ṣe kálí àwọn bàbá wa. Bàbá. Ẹ dákun ẹjọ́ ọmọ bọ̀ báyìí. Ẹ dákun fún ọláyìí báyìí. Sallallahu alaihi wasallam. Ustaz. We are the right people. God is under. Allahu Akbar. Ẹ̀kọ́ ni kí bàbá ìjẹ fún wa. Abájọ pé àdánù ní bẹ́ẹ̀ ni ọ̀dánù gbọ́dọ̀ náà. National Board for Arabic and Islamic Studies MBAIS ní Kaduna wọ́n ti ní wọ́n ní kí mo bá wọn kí gbogbo Ìlọrin Emirate gbogbo àwọn ọmọdé àbẹ̀yẹ̀ gbogbo ara fara kò yẹ dáadáa. Ẹ̀mí mà tó dá primary lẹ̀ dálé kéwìlẹ̀ tó dá secondary lẹ́yìn ìjẹ́bà tó jẹ́ government Arabic teachers college àwọn aláàjì ni wọ́n dá MBAIS ilé kéwìlẹ̀ ní kàwé kéwìlẹ̀ nígbà tó wà. Allahu Akbar. Ọ̀sẹ̀ dáadáa púpọ̀ nínú release tí wọ́n fọwọ́ sí ìdágbéjáde nù rédíò nígbà tí wọ́n ní àwọn àfáà márùn-ún Nàìjíríà wọ́n káàkiri ní 2011 láti sọ̀rọ̀ nípa advocacy MBAIS aláàjì ni wọ́n mú. Allahu Akbar. wọ́n fẹ́ mú ìwà ni wọ́n máa sọ wọ́n ní bọ́ bá jẹ́ ẹ̀sẹ̀ pé ìbò rẹ̀ ò tó nǹkan ọ̀rẹ́ jọ́ mọ́ kíkẹ́ òyìnbó bá tó nǹkan ọ̀rẹ́ jọ́ mọ́ wọ́n àti ẹ̀bọ̀ òkú wa. La ilaha illallah. Àmín. Professor Laroda. ẹ máa sọ̀rọ̀ yín lọ bàbá. Wọ́n bá wọn sọ̀rọ̀ wọ́n dá dúró tó ráwọn àtọ́jú gómìnà wa. Allahu Akbar. Bí tó bá tó kù létò yín lẹ́bàá tó fún wa. Bí tí Professor Laroda sọ́dẹ́ ni pé àwọn bàbá yìí dáadáa oúnjẹ o. Tẹ́ ń bá ń ṣe tó bá kàn tẹ́ ń bá ń ṣe náà láńtẹ̀. Ẹ̀yin náà láńtẹ̀ dé. Bí tó bá kù létò ẹ parí ẹ̀ lọ́tò láyé o. Ẹ ti parí ẹ̀ lónìí ni o. Olókùnjẹ́ tàbẹ́ mọ̀. Ayé fẹ́ gbọ́. Sí ìkẹrẹ. Iṣẹ́ kan lọ́wọ́ káwọn bàbá tó dé káwọn aṣojú gómìnà náà tó dé ibi táyé iṣẹ́ náà ń lọ ni pé ẹ̀rí lẹ́yìn tòní tí gbogbo wa ta ti pọ́n wa lé ta sì pẹ́ bàbá yìí wọ́n ní wí fún wa pé kò sí ìjókòó kan máa wọ̀ kò sí ìjà bá lọ́wọ́ bàbá náà nù àwọn ìgbésẹ̀ kò lẹ́yìn sí ìjókòó kan máa wọ̀ sí ìjókòó kan máa. Àmẹ́lẹ̀ yóò pé gbogbo ẹni ọba ní nǹkan kan tó fẹ́ ṣe láti fi ṣìpẹ̀ bàbá lọ́dọ̀ Ọlọ́run ní sàárà ni ládùúà ni àdínà rẹ̀ o wọn kálukọ́ máa ṣe láyé ara rẹ̀
àtàwọn tó wà ńlọrin àtàwọn tó wà àmọ́ pé ìkójọ míì sí ìkójọ míì má lẹ́yìn ètò ní tá a bá lọ́wọ́ àwọn bàbá náà nù nílànà nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam ládé ilé ìta ń wí iná ọlọmọsà mú bàbá ládàá bá ti fẹ́ ṣe iná ọlọmọsà mú bàbá lórí náà kò ti jẹnu ọlọ́run bá sanyí lẹ́sẹ̀ dáadáa wọ́n wá ní kí n wí pé gbogbo àwa ọmọ kéwú àtẹni ọwá lọ́nà tó jìn àtàwọn tá a wá ń tòsí bá a bá ti sálámà lásàrì nísìnyí ọ̀rọ̀ ṣẹ́jú 5 péré yọ pàwápọ̀ nínú mọ́sálásí ẹ̀dàpọ̀ ẹ̀kọ́ra dúró díẹ̀ bá a bá ti sálámà tán àtẹ̀yìntẹ́ tíráàbù lónìí náà ọlọ́run fi sọ rẹ̀ sọ yín wa sallallahu ala nabiyyina Muhammad láti jẹ́ sùkúrù bàbá mi dábí sí lónìí ni pé bá a ti bá a lọ. Kí ló sọ? Tó ń ṣe tẹ́nísì àyè. Mo rò bó rìkọ́dù. Baba.